fun ife Jesu lori wa ani ayo ninu oruko Jesu eyi ni agbara wa awa sope won sha ti fi oba mi je lori sioni ti ki o simi losun ati ni oru lati ma yin mi ninu ewa iwa mimo se won na wa lara awon ti o ma yin nitori bi pe akori family week celebration wa ni Disciples of Christ Ministry ni odun 2020 ohun ni se loba se won na se loba se bi ire na se loba se ise ire na se loba se awon omo re na se loba nitori pe ohun ni o to lati gba gogo ogo ohun ni oba awon ba akori wa yi amu lati nu Psalm 145 lati verse 1 to verse 7 verse 2 ohun kan to je pataki oni ni ojojumo lemi o ma fi buku fun o ni ojojumo eyi ni ojo kefa ninu celebration family week wa for 2020 oni ni ojo kefa se iwo na yo fi buku fun le oni to je ojo kefa ti olorun pari gbogbo ise se iwo na yo se loba o je pe awon ara ati ore re let them join you as we celebrate, as we listen to more testimonies on this sixth day, as we listen to more charge about our God, who is worthy, who reigns forever and ever. When you make him reign in your life, in your business, then you will also reign with him. So make him count, make him reign in your life, then you will also reign with him. I want to implore you that you stay connected for this few minutes that we will listen to more testimonies and more songspirations, and I know that you will be lifted. God bless you as you stay connected in Jesus' name. Jesu o se mo dupe Jesu o seun mo dupe Jesu to soro mi dayo mo dupe Jesu o seun baba mo dupe Jesu o se mo dupe Jesu to soro mi dayo mo dupe Jesu o se Hallelujah, meje o to rere. Hosanna, meje o to jare. Bomba ti ko je kin deni arinu. O so mi da laye wo dupe. Mo ma dupe o. O dupe Jesu o se. Iwo lope to si baba. O dupe Jesu o se. Lori aye mi o. O dupe Jesu to soro mi dayo. Yeah. O dupe Jesu o se. Ọpọlọpọ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra ohun olúwa nínú àánú rẹ̀ ló ṣe fìfẹ́ ládàrí sí ògo eyín ọlá ló yẹ ọmọ ìzáyà ẹ ṣe bàbá ẹ ṣe ọmọ mi mọ́ sẹ́fì yẹn ládá wá sí dọjọ́ òní ọ̀pọ̀lọpọ̀ ló ti kú ọ̀pọ̀ ìjì ló jà ìwọ̀ ti fi rẹ̀ bóra ọ̀pọ̀ ló ti dẹ́ni ìtàn ohun olúwa nánú rẹ̀ ohun họ ohun họ ohun họ ti fẹ́ ládá rẹ̀ sí èyí kú ìyìn ọ̀la ló yẹ ọ̀bí záyà
file bora opo ma lo wa le won jesu lo da wa si o oni gbagbo eyo o e se baba o se jesu e se omo mi mi mo fi fe la da wa si e da wa si do johnny lo po lo ti ku ti won ti file sa sobora se bo won baba mi mo mo pe oga mo pe oga o oba igbalaye mo pe oga mo pe oga o oba igbalaye mo ni mo pe oga mo pe oga mo pe oga oba igbala o mo ti mo oga mo pe oga mo pe oga o oba igbalaye mo ni mo pe oga mo pe oga mo pe oga oba iwo san mo sumo ba ni won igbefa mo dina so ba ni won igbeje eni ba ya ju so ba o a je pele be yi mo pe oga o oba igbala mo pe oga o oba igbala o se mo pe oga searching for a miracle, but I found no one, nobody like you. Been to many places, searching for a better life, but I found no one, nobody like you. Hey, my Jesus. Continue.
yere o ese mekwe mu gongon o ye mese me ofure gbe me o ijesu ne ra me o ese we gbe me ya yere ese nu saru me ya yere o ese mekwe mu gongon o ye mese me ofure gbe me o ijesu ne ra me o ese we gbe me Doge, doge, ese no salume. Doge, ese no salume. Doge, ese no salume. Doge, ese. Iwa yi sobo. Iwa yi solene. Doge, doge, ese no salume. Doge, ese no salume. O se mudiame. Ole jane ofe ye mume. Jesu no je mudia ni mefo. O amudia noria oidere, oide, oide. Ono se mudia na o oide. Oide, oide, ono se mudia na o oide. Eshi loba mwoba. On behalf of myself and my family, the Ekan family, we give glory to God Almighty for everything that he has been doing for us. Despite the pandemic, his protection is always with us. We thank God Almighty that we are not affected by corona. We give glory to God for his protections, for his provision. And I have come to say, Asheoloba Awonba. May God Almighty accept our thanks in Jesus' mighty name. Amen. Asheoloba Oba Awonba. Anipe iwo nikan ni yin ati ola ye fun. We, the Shepherd Office Department that comprises of legal units, security and intelligence, audits, Daniel units, visions writers, disciplinary, and BCGDU. We appreciate God for all the wonderful things you are doing in our lives and all that you have done. Ase yin loba nitori pe eyin nikan ni Olorun. A dupe lati gba ti rogbodiyan pandemic to ti bere. A ko gbe enikeni sin ni arin wa. Eni kan ko sin ni arin wa. Eni agbegbe kan ko sin ni arin wa. A dupe ayin yin logo. A ni pe gbogbo ogo ola ati agbara ni fun yin. Nitori na la fi darapo mo awon ogun orun lati so wi pe ase Olorun Oba awon oba o ya gba ope wa o ya gba yin wa ani titi aye la o ma yin titi aye la o ma gbe yin ga ogo ni fun oruko yin ase yin loba ayo ni o ayo ma fa te wo yin oluwa o ore ma fi jo yin oba mi o ore to se mi won le gbagbe ra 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 ore to se mi won le gbagbe ra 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 O nda so iye fun mi lojojumo o ara mi yago lona o lejo o ba se jo lo mo oya o skelele to ba sori lo mo oya o skelele a lejo ma gbese kan roke mami mami ma jo skelele mo dupe lowo olorun fun gbogbo ore to se ninu aye mi mo da gbogbo ogo pada fun mo se loba nitori pe on lo ni gbogbo ogo on lo ni ola on lo ni mo gbeyin mo gbo supa fun olorun fun idasi fun abo fun anu ojurere ati ata ati anu ni gbogbo ona to fi nse mi lore o se ya ninu aye mi ninu pandemic yi gbogbo awon to lorun yan mo mi to bi mo obirin to bi bejo okunrin meji gbogbo oruko olorun ga ninu odun December family day yi mo juba olorun mo de bo se loba nitori pe oni oba to ju oba lo mo dupe lowo olorun ko lorun ko gba ope ko gba emi loruko Jesus Christ oluwa wa ti gbagbere se un pere ti
Lati gba ti koro ti bere Jesu o je ki ko je ko de idile mi bo re ko je ka na ko to ka to ri mi ba se pe Oluwa lotu ta n pe lo si be lo n da lohun ni aimoye ona mo dupe lowo Olorun an lo layo an de layo mo dupe o fa bo re o fi n bo wa tomo fi n bo mi tomo tokotoko tomo omo Oluwa mo dupe o Oluwa mo yin o praise the Lord dupe lowo Olorun baba Olorun mo dupe fo leyin la to Olorun se ni idile mi ati ninu aye mi dupe mo fi yin Oluwa mo dupe mo fi yin Oluwa won o tori mi raja lowo baba o mi ko si mo dupe mo fi yin Oluwa mo dupe lowo Olorun tori pe Olorun da mi si tomo tori ori ti mo ko o ni itumo ti mo fi ko ni nitori pe nigba ti ko si fi kinati mo dupe lowo Olorun tori pe Olorun o doju ti mi nitori pe mo ni ipenija ese lati aarin ori bayi titi da telese lati gba ti won si ti de mi o gbadun kankan rara mo wa dupe lowo Olorun lojo to ni tori pe Olorun da mi si tile tona asiko ti gbogbo wa ni mo wa dupe lowo Olorun lori awon omo mi awon mo je kebi ki o pa mi mo wa dupe lowo Olorun tori pe kini bi mo se n po Olorun da mi lohun bi mo se n pe Olorun je mi igba to wa to asiko kan ogun kan to wa sele ogun ninu ile mi gangan won so pe won o pa mi sugbon Olorun o gba fun won mo wa dupe lowo Olorun pe lojo to ni mo wa dupe tori pe Olorun se ninu aye mi lori awon omo mi nibi gbogbo ti mo dude ti mo ta gbongbode pe Olorun o doju ti mi mo se n po Olorun Olorun je mi bo te lo po lowo kokan be ti ni sin Olorun ti fun mi ni alaafia o de se ileri bi pe nilo Olorun yi o ni pa ile Olorun je Jesu Oluwa wa. Ìwé orin Dáfídì orí 91 ẹsẹ̀ 1 títí dé 5. Olúwa jọba jẹ́ kí àwọn ènìyàn kí ó wá èrè, ó jókòó lórí àwọn kérúbù kí ayé kí ó ta gbọ̀ngbọ̀n. Olúwa tóbi ní Sioni, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ, kí wọn kí ó yin orúkọ rẹ̀ tí ó tóbi tí ó sì ní ẹ̀rù mímọ́ ni òun. Agbára ọba fẹ́ ìdájọ́ pẹ̀lú, ìwọ fi ìdí àìṣègbè múlẹ̀, ìwọ ń ṣe ìdájọ́ àti òdodo ní Jákọ́bù. Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga, kí ẹ sì foríbalẹ̀ níbi àpótí ìtìsẹ́ rẹ̀ mímọ́ ni òun. Gbogbo ayé gbé Jésù ga, Angeli, ẹ wo lẹ fun, ẹ mu adé ọba rẹwa, ṣe lọba àwọn ọba, a ṣe lọba àwọn ọba Jehovah, a sọ pé ẹ ṣe fún àánú yín, fún ìpamọ́ yín, fún ojú rere yín, pípẹ́ tí ẹ wo tẹ̀ṣẹ́ wa, látọdún èṣì, ìjì ń jà lọ́tùn, ìjì ń jà lósì, ẹ jẹ́ kó gbé wa lọ.
tẹbi tara ti le tọmọ ibi ta ruwere ta ta gbogbogbe ogbo ni forúkọ yín lókè ọrọ a ṣe yín lọba àwọn ọba ààyè fún títóbi agbára ńlá yín torí pé ìyìn ni ó yẹ orúkọ rẹ ogbo ló yẹ ọ lókè ọrùn ó ń rèsì ni láti máa fi ọpẹ fún olúwa fún àánú rẹ fún ojúrere rẹ fún ìpamọ rẹ fún ààbò rẹ lórí ayé wa látọdún èṣù títí di àkókò yìí ogbo ni forúkọ yín lókè ọrùn a ṣe yín lọba àwọn ọba ààyè fún títóbi agbára ńlá yín torí pé ẹ̀yin lẹ pa wá mọ́ ọ̀pọ̀ ló jí ti jà lọ́tún ti jà ló sì a dúpẹ́ pé ẹ̀jẹ̀ kí jí ayé kó gbé wa lọ ẹ̀jẹ̀ kó gbé wa ní ẹbí lọ ẹ̀jẹ̀ kó gbé wa lára lọ ògo ní forúkọ yín títí láéláé làwọn máa yìn a sì tún yìn yín pé ààbò yín tẹ ti fi ń bò wá pé ẹ kò ní ka kúrò lọ́dún tó ń bọ̀ níwòye àmọ́dún a ó tún péjú pọ a ó tún nú ayọ̀ nú àlàáfíà a ó tún jọ yìn yín lógo ògo ní forúkọ yín lókè ọ̀run a ṣe yín lọ́ba àwọn ọba thank you jesus thank you lord for all what you have done we appreciate we say thank you father in jesus name pray amen. Family of Femi and Fumi Adeleke want to join another DCM family to celebrate the faithfulness of our Lord as He has kept us during this pandemic era. We especially want to crown Him King, Asheloba, for His care upon us and other DCM family as we continually cast our burden upon Him. Asheloba. Ìbànújẹ́ ò jẹ́ ti tèmi lórí ọmọ lórí ọkọ lórí iṣẹ́ mi Ọlọ́run gba gbogbo ògo lórí iléeṣẹ́ ibi tí mo ti ń kọ́ṣẹ́ Ọlọ́run ṣe ìyanu ọba tó dáàbòbò wa àti èmi àti gbogbo àwọn júnior mi lápapọ̀ àrògùn kòrónà ò jẹ́ tiwa ìbànújẹ́ ò wọnú ilé wa ìbànújẹ́ ò wọnú ayé ẹnìkọ̀ọ̀kan wa a gbé Ọlọ́run ga a ṣe Ọlọ́run lọ́ba kí Ọlọ́run kí ó gbọ́ pẹ́ kí ó gba ẹ̀yìn wa. Olúwa dúpẹ́ o àyìn lògo agbẹ́ngà ṣeyín lọ́ba ajẹ́wọ́ títóbi agbára yín pẹ́yìn nìkan ni Ọlọ́run a dúpẹ́ nítorí pé dá wa sí
e pa wa mo e gboju wa lowo omije e gbokan wa lowo saoku e je ka deni agbegbin e je ka fomo sawati e je ka foko sawati olorun adupe lori ijota e ka wa mo adupe lori orilede nigeria adupe lori gbogbo agba nla aye ipe eyan olorun e je ki covid ko gbe wa mi eyan olorun gba agbara lowo covid e je wo tito bi agbara yin pe yin nikan ni olorun Olúwa ẹgbọ́ pẹ wa Ọlọ́run ẹgbà ẹ̀yin wa títí lọ pẹ́ ni kẹ ṣe wa ohun ìdìbàjẹ́ kan mọ́jì kó tọ́ sí ọpẹ́ wa Ọlọ́run ẹ̀yin lọba tó gbọ́ pẹ́ náà ẹgbọ́ pẹ́ kẹ gbà ẹ̀yin wa títí ayé làá ò máa yìnyín títí ayé làá ò máa gbẹ̀ngà lórí ìjọ DCM Ọlọ́run a mú ọpẹ́ wa lórí family di ọdún ọdún ni a mú ọpẹ́ wa nítorí pé ẹjẹ́ kó sojú wa ẹjẹ́ ká wà láyọ̀ àti àlàáfíà ẹjẹ́ ká rí jẹ ẹ fi bí pa wá ẹ fi yàn bá wa jà ẹ dáàbò yín bò wá ẹ jẹ́ ká rógun àìsàn Ọlọ́run ẹgbọ́ pẹ́ kẹ gbà ẹ̀yin wa Jésù Olúwa wa. Ṣé lọ́ba èmi àti ìdílé mi ṣe Olúwa lọ́ba. This season and period of lockdown has been a season and period of spiritual growth for us. God has been growing us in every area, spiritually and physically. We have been experiencing God in a very wonderful way, more than we have ever imagined. God keeps getting bigger and bigger to us in our experience and encounter. This has been a season we wish could continue in terms of our relationship with God. God has been very, very wonderful to us, and we will continue to make Him King and Lord of our lives. Ashe lọ́ba. Orin ìkẹtàdín ní ọgọ́fà 117. Ẹ máa yin Olúwa, ẹ̀yin orílẹ̀-èdè gbogbo, ẹ̀yin ènìyàn gbogbo, nítorí tí ìṣíwàánú rẹ̀ pọ̀ sí wa, àti òtítọ́ Olúwa dúró láéláé, ẹ̀yin Olúwa. Mo yan lógo bàbá, mo yan lógo, ibi tẹ́ sì mi dé bàbá, mẹ́ mọ̀ pé mo lè débẹ̀ wò, mo yan lógo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìjọ DCM níbi tá a lórí gbogbo ẹ̀ka wa níbi tá a ní ẹ̀ka dé a dúpẹ́ lórí ẹnì kankan pàápàá jùlọ ìjọ ìlú Ìbẹ̀fun a dúpẹ́ pé àríwá láàrin dààmú lórí ẹnì kankan mo dẹ̀ tún dúpẹ́ lórí ilé mi lórí ọmọ lórí ọkọ lórí ẹbí lórí ara mo dúpẹ́ pé ẹnì kankan wa mo ṣe Ọlọ́run ní ọgbà mọ̀ gbà. Orí Olúwa máa pọ̀. Mi ò lè ròyìn rẹ̀ tán, orí Olúwa máa pọ̀ láyé mi, mi ò lè ròyìn rẹ̀ tán, n ó kúkú mi àárẹ̀ rìn, láti fi hàn pé ó fẹ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá wa Ọlọ́run ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó jẹ́ ká ṣe family day tí ọdún tó kọjá ní ayọ̀ àti àlàáfíà, tó tún mú arí sí ọdún yìí náà ní ayọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lórí ìdílé mi nítorí pé Ọlọ́run ṣe ohun ńlá nínú ayé mi lórí àwọn ọmọ mi. Láàrin ọdún tó kọjá sí ọdún yìí Ọlọ́run mú mi lọ sí ipò lórí mo bímọ láyé àti àlàáfíà. Mo dúpẹ́ pé wàhálà ìdàbò ò ṣẹlẹ̀ sí mi. Mo dúpẹ́ lórí ọmọ mi Ọlọ́run mo ṣàṣeyọrí nínú ẹ̀kọ́ ẹ̀. Mo yan Ọlọ́run lógo mo gbé Ọlọ́run ga. Mo dúpẹ́ lórí ìjọ tí mò ń lọ lórí ìjọ DCM Ayọ̀ni ti ìlú Ìbẹ̀fun. Mo dúpẹ́ pé Ọlọ́run gba gbogbo ògo. Ọlọ́run bá ṣe ń pe Ọlọ́run Ọlọ́run ń dá wa lóhùn. Ọlọ́run ò fi wá sílẹ̀, kò fi gbà kankan fi wá sílẹ̀. Ọlọ́run òdójú àdúrà sì wá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó mú àṣetọ́dún ní ayọ̀ àti àlàáfíà. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé ìta le má jáde má lọ ṣọ́ọ̀ṣì ó wà ń tà. Ṣùgbọ́n ayan Ọlọ́run tó rí pé Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ láti túnṣe sí ọdún yìí ní ayọ̀ àti àlàáfíà. Èmi gẹ́gẹ́ bí ìdílé Àmì Adébọ̀wálé Olúfọ́ọ́dù, mo dúpẹ́ gẹ́gẹ́ bí ìdílé fún ti family day ọdún yìí tí Ọlọ́run mú wa rí láyọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo gbé Ọlọ́run ga, mo ṣe Ọlọ́run lọ́ba àwọn ọba. Ọba tí ò fi wá sílẹ̀ tí ó kọ̀ wá sílẹ̀, mo yan Ọlọ́run lógo. Kò la kó gbọ́ pẹ́ àti ìyìn. Ìyìn ògo ló yẹ ọ́ bàbá, gbogbo ògo ló yẹ Jésù Kristi. Ẹ bá mi ṣe Olúwa lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lẹ̀ wo lẹ fún. Ẹ̀wọ̀n adé ọba rẹ̀ wá, ṣé lọ́ba àwọn ọba.
baba iyin re omo iyin re emi mi mo iyin re o adupe lowo olohun olohun oba to so wa lati igba ti koro ti bere to so wa ja ta wa olohun o se alagbari ga julo o se adupe tori pe koro koko wa lo debi tara o je ki koro ko wonu ijo olorun oluwa e se emi mo e seun adupe lowo yin oluwa adupe lowo awon ijo ayo ni to fun wa ni jije to fun wa ni mimo ti o je kebi ko pa wa won fun wa ni rice ororo ewa indomie tomato adupe lowo won olorun so ma pokun won ni oruko jesu christ oluwa wa ebi tara philips amo ope family day celebration ti 2020 wa siwaju oluwa a se lo ba awon ba tori pe o pe odun kan ni asiko yi ti a se lo odun igbeyin papa pelu aisan COVID-19 to wa to sele pe ko se enkan ninu ebi wa ani awon frontliners ni hospital ninu awon ebi wa sugbon COVID-19 ko se enkan ninu won a se number lori oko adupe olohun pipe oluwa do ti won ko je kese won ko ye oluwa je kon subu ara ko je kon subu emi lori aya nko oluwa do ti wa ko je ka ri bi oluwa je ka tate si waju rere lori awon mo nko oluwa ni pe ohun ni olohun a so pe ayi ni akiki tan eyin ni abiyin tan eyin ni asasa tan eyin ni okan lana okan loni okan titi aye eyin ni oba ta npe ni eyin oba tin je mi ni ma se beru tori pe edo ti wa emu wa duro oluwa e seun okunrin e se loba se loba o obirin e se loba se loba o nitori wipe oba Ọlọrun lọba lórí ìdílé mi lórí ayé mi mo ṣe Ọlọrun lọba pé Ọlọrun dẹ mi àti ìdílé mi sí dọjọ́ òní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọrun pé láti ìgbà tí ogun kòrónà ti wà lórílẹ̀-èdè àlàyé kò kàn mí kò kàn ìdílé mi kò kàn jẹ́ Ọlọrun àlàyé mo dúpẹ́ pé Ọlọrun ṣe ààbò lórí èmi àtẹ̀bí mi pàápàá jùlọ lórí ipò tí mo wà mo dúpẹ́ pé Ọlọrun àlàyé ti dá mi lóhùn ayọ̀ mo dúpẹ́ pé mo ti gbọ́ ìsìn ayọ̀ mo dúpẹ́ pé Ọlọrun àlàyé ti jọba nínú ayé mi mo ṣe Ọlọrun lọba ẹ ṣe lọba mo ṣe Ọlọrun lọba. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́ ọba tí ò jẹ́ kí ebi ẹnu pa mí tí ò jẹ́ ń gbá bọ́ lọ sílé kejì tí ń lọ tọrọ oúnjẹ olúwa mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo ń lọ láyọ̀ mo ń bọ̀ láyọ̀ bí bírèkì tiẹ̀ ṣe fẹ́ẹ̀lì tó jẹ́ pé àárín ọ̀pọ̀ mọ́tò la wà tọ́lọ́run dẹ̀ yọ wánu ewu olúwa ó ṣe mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé ò jẹ́ kán gbòkú èmi àtọkọ mi wálé ò jẹ́ kán ní COVID-19 wọn ò gbọ́ràn ò jẹ́ kí tèmi àtọkọ mi rí bẹ̀ òun ṣọ́ wa lọ òun ṣọ́ wa bọ̀ láyọ̀ àtàlàáfíà lóòótọ́ arìnrìn àjò ni wá a tún kó sínú inú iná tirẹ́là táǹkà gidi ó tún yọ wánu ẹ̀ olúwa mo mà dúpẹ́ lórí ọmọ mi lórí ọkọ mi lórí ìdílé ọkọ mi lórí ìdílé ìyá mi lórí ìdílé bàbá mi bó ò jẹ́ ká gbé sí ò jẹ́ ká gbé gbìn nínú ọdún gbogbo bó ṣe bí gbogbo ẹ ṣe lé koko tó ò jẹ́ kó yànnú ilé wa olúwa mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo dúpẹ́ lórí dídí jẹ mo dúpẹ́ lórí rírì mu mo dúpẹ́ pé ò jẹ́ kí n tọrọ jẹ ò jẹ́ kí n mú kí n gbé abọ́ lọ sílé kejì pé mo máa fẹ́ jẹun ò jẹ́ kí tèmi rí bẹ̀ olúwa ó ṣe. Mo yan logo ibi ẹsì wa dé pé mo pé mo lè débẹ̀ o mo yan logo olúwa ó ṣe o
kòrò òkú wa kò káwọn ọmọ wa kò wọnú ìjọ ọlọ́run olúwa ó ṣe kò wọnú ilé wa kò wọnú ẹbí wa olúwa ó ṣe o adúpẹ́ lórí ìjọ ayọ̀ ni pé kò wọnú ìjọ wa olúwa ó ṣe ẹ̀mí mímọ́ ó ṣe tá a fún wa ní ráìsì tọ́ fún wa ní gígẹ mímu ọ̀pá oúnjẹ náà ìjọ ṣẹ́ mọ́ wa lẹ́nu olúwa ó ṣe o bàbá tọ́ fún wa ní ráìsì tọ́ fún wa ní dómì olúwa ó ṣe àtẹwà olúwa ó ṣe òróró tòmátò olúwa ó ṣe alágbára mẹ́ta mo yàn án lógo. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ lórí wa tí ó pa wá mọ́ tó dá wa sí láti èṣí èyí tó yẹ pé a ti ṣe àjọ̀dún family day ní DCM olúwa pa wá mọ́ òkun ní forúkọ rẹ̀ lókè ọ̀run ìwé mímọ́ ìwé onídàájọ́ orí kẹta orí karùn-ún ẹsẹ̀ kẹta ó sọ pé ó ní ẹ gbọ́ ẹ̀yin ọba ẹ fetí yín sílẹ̀ ẹ̀yin ọmọ aládé èmi àní èmi yóò kọrin sí olúwa èmi yóò kọrin yìí sí olúwa ọlọ́run ìsírẹ́lì ohun tó tọ́ sí wa ní àsìkò yìí ni pé ká máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún àánú rẹ̀ lórí wa ká máa yìn lógo ká máa kọrin yìí sí olúwa orin wa kí ns 119 ó sọ wípé gbogbo ayé gbé jésù ga àgẹ́lẹ̀ wo lẹ fún ẹ mú adé ọba rẹ wá ṣé lọ́ba àwọn ọba a ní oore ọ̀fẹ́ ńlá láti ṣe ọlọ́run lọ́ba ọba tó pa á mọ́ tó dá wa sí láti èṣí ògo ní forúkọ mọ́ rẹ̀ ẹ jẹ́ ká yìn gẹ́gẹ́ bí ìjọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ DCM ẹ jẹ́ ká fìyìn fún ọlọ́run olúwa tó dá wa sí adúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún àánú rẹ̀ lórí wa lórí ìjọ kọ̀ọ̀kan lórí ẹ̀yẹ̀dá branch kọ̀ọ̀kan nínú ìjọ DCM lórí olúrolú ìjọ wa ní Èkó náà pàápàá adúpẹ́ tí ọlọ́run dá wa sí tó pa wá mọ́ tí ò jẹ́ kí ewu kankan kó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa ògo ní forúkọ ọmọ rẹ̀ lókè ọ̀run ayìn lógo olúwa ó ṣeun olúwa gbọ́ pẹ́ wa ìwé mọ́ ìwé sáàmù orí kankan 94:18 ó sọ wípé nígbà tí mo wípé ẹsẹ̀ mi yọ̀ olúwa àánú rẹ̀ dì mí mú àfún àánú ọlọ́run tó dì wá mú olúwa gbé ọga àṣì ọlọ́ba ayìn ológo fún owó ò jẹ́ kí sátánì kó gbé wa dè olúwa ògo ní forúkọ mọ́ yín ayìn ológo ọlọ́run adúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún pé ó tún mú wa wọ ọdún tuntun náà lọ láyọ̀ tàlàfíà a sì tún dúpẹ́ pé yóò tún mú wa la tún mú wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé bí ọ̀pọ̀lọpọ̀ bí kòró tiẹ̀ ti pọ̀ níta ṣùgbọ́n ọlọ́run ò jẹ́ kí kòró pa ẹnikẹ́ni nínú wa olúwa ayìn ológo olúwa ṣe ọlọ́ba bó tiẹ̀ pé ó ti gbó gbogbo ìtádàrú àráìsí wọn náà gbọ́dọ̀ péjọpọ̀ nílé ọlọ́run ṣùgbọ́n a ní oore ọ̀fẹ́ pé ọlọ́run ò gbẹ̀mí mọ́ rẹ̀ lọ́wọ́ wa olúwa agbẹ́ngà olúwa ẹ̀ṣẹ̀hun olúwa ẹ̀ṣẹ̀hun ògo ní forúkọ mímọ́ yín olúwa abẹ̀bẹ̀ lẹ́ẹ̀dàrún ayé bí a ti ń lọ nínú ọdún tuntun yìí olúwa àbòyín jẹ́ kó dájú lórí wa olúwa àbòyín jẹ́ kó dájú lórí wa ìwé mímọ́ ìwé Isaiah 43 ó sọ fún ayé pé ó ní bí àwa ti ń la inú iná kọjá ó ní ọ̀wọ́ iná kì yóò rà wá ó ní bí a bá ti ń la omi kọjá ó ní ọ̀wọ́ omi kì yóò gbé wa lọ adúpẹ́ ọlọ́run tó pé ìlérí ọlọ́run fún wa ní nínú ọdún tuntun tá a tún wọ̀ lọ yìí wípé ibi kan ò ní ṣẹlẹ̀ sí wa ọlọ́run agbẹ́ngà olúwa gbọ́ pẹ́ ìwé Tẹsalónià kejì ẹsẹ̀ kẹta orí kẹta ẹsẹ̀ kẹta ó ní ṣùgbọ́n olódodo ni olúwa tí yóò fi ẹsẹ̀ wa múlẹ̀ tí yóò sì fà wá kúrò nínú ibi nítorí pé olúwa yóò fà wá kúrò nínú ibi olúwa ẹjẹ ká yin ọlọrun lóko ká sọ pé olúwa ṣeun olúwa agbé ọgá gbọpẹ kó gbà yín wá níwò ìyá àmọdún olúwa pé ajó pọ̀ jù báyìí lọ ní orúkọ jésù kristi olúwa wa. Good day all, my name is Emmanuel Olawale Taiwo and here with me is my beautiful wife Taiwo Adetokunbo Taiwo. I'm a member of Masset Management Unit of Disciples of Christ Ministry. We are deeply grateful to God for keeping us from last year, Families Day, to this very moment. Our being alive is not by our power, neither is it by might, but by His grace. Yes, irrespective of the ravaging COVID-19 pandemic, we thank God for His mercies, for His preservation and protection over our lives. Our prayer is that God should keep us till next year. We will come together and celebrate in church. And God should increase us and our family in all angles. And together we say, I on you. Mi ní ẹ̀rí tó dájú lọ́pọ̀lọpọ̀ agaga àtìgbà tí mo ti wọ ayọ̀ ni ọjọ́ tí mo dásẹ̀lẹ̀ ayọ̀ ni ọjọ́ ẹ ńṣe ló dàbí ẹni pé wọ́n gbé ẹrù wíwo tó wà lórí mi wọ́n gbé kúrò. Mo dẹ̀ wá dúpẹ́ ní gbogbo ìgbà tá a fi lò ní class bá ṣe bẹ̀rẹ̀ class bá ṣe ń wá everyday ni mò ń ní ẹ̀rí so èyí tó tiẹ̀ wá tó dùn mọ́ mi jù débi pé mi ní àdúrà méjì jù pé àní ká tiẹ̀ bẹ̀rẹ̀ service ká tiẹ̀ padà sílé ìjọsìn wa
kesu ma gba joba odo esu le gba joba lowo temi na pelagbara olorun ki sa gbara mi oni pe ninu lockdown yi ah olorun jo mi loju o mo de je ko ye ebi ati ara ati aladugbo mo n so testimony e fun every time o sele pe omo mi o wa nu oyun so time e o ti pe lati bimo omo yen o wa mo wa ranti pe nigba ta bere class road map wa ohun ni bibele won de ti ko wa bi a se n gba adura ni won ba ojo ti mo osu ti mo lo nibe so mo la so fun mo pe bi omi wa bi anu ti wa je ka pray ni lana ti ayo ni tori ayo njo ti mo ti wa ayo ni mo ti nri ayo so a de se be a se ni monday igba to ma fi di tuesday ko le sun igba to ma fi di wednesday obi mo ninu lockdown yin ni ko so hospital ko si nkan olorun perfect everything o wa ya gbogbo won len tori awon to wa ni odo mi won to 12 apart awon ta jo n gbe ninu compound awon to wa ni odo ti temi nikan won to 12 ko de seni to gbo ko bi mo ti mi so pe olorun ayo ni lo se iyen duro be egbon e na sick ninu covid 19 na ni egbon o si nibi o sick de pe olorun lo ba mi yo o so fun mi ni olorun ayo ni ten lo yen na e tera mo pe in fact ohun oriro yanu yen re mo ni ara gbigba adura igba temi ti mo ona ayo ni kosi lo mu kando kosi lo mu isana lo mu kokan wa lo sodo kokan mo mo ni tin ba ti gba bi o se ni ka ma gba o si n da mi lohun ti mo de mo pe gbo yoku na o ma se dara dara to ti da wole ti ba ni ki ma so eri yen time o gba wa laye but mo dupe in fact bi mo se nje mi sise o lati jo yo sugbon olorun ayo ni o n se iyanu o n pese ni ona to tayo ye mi o n saanu mi gidi gan in fact mi mo bi mo se fe du ope yen mi ma dura gba mo se o but orin ope ope nikan ni mo n dupe mo de n so fun pe kolo ma je ki ri ara mi kọlọrun ma je ki n ro ara mi sugbon ki n ro lati se rere si gbogbo eniyan ati lati jiyin rere re titi di opin fun gbogbo agba laye adura ti mo n gba niyen mo dupe lọwọ ọlọrun ayo ni mo dupe lọwọ awọn baba wa to n pe wa ni gbogbo igba to n test to n send gbogbo program si lori phone mo dupe fun ti mo join ti mo n se naa mo dupe fun ọlọrun ogo ayo ni o. Ẹ ṣe lọ bá ẹyin máa ta tí ń pè ní pẹ́pẹ́rẹ́ gbé gbòǹgbò igi jẹ́sẹ̀ ga ṣe lọ bá wọn bá hallelujah. It's DCM Family Day 2020 and the Thanksgiving Call Family of the Disciples of Christ Ministry. Give thanks unto the Lord for keeping us in our household up to this moment. Even during the pandemic, He has been so good to us. He has done so marvelously for us to have witnessed another year. And today we stand here to give glory, honor, and adoration to our God that He is the King of Kings and the Lord of Lords. And all the DCM Thanksgiving course says, Ọba lórí ayé gbogbo ẹ̀yin ni ọba àṣeyín lọ́ba nítorí pé ẹ ó máa jẹ ọlọ́run síbẹ̀ ẹ̀yin ni kábíyèsí tí gbogbo ayé ń foríbalẹ̀ fún tí wọ́n sì ń yìn àti ayé àti ọ̀run tí wọ́n sọ wípé ẹ̀yin ni ọba àwọn ọba àṣeyín lọ́ba nítorí pé nígbà gbogbo níbi gbogbo lọ́jọ́ gbogbo ẹ ó máa jẹ ọba títí ayé àìnípẹ̀kun ṣe lọ́ba àwọn ọba. Ó wọlé ká kúkú máa sọ nǹkan tí ó yíyan fẹ́ bá mi sọ lórí ìjókòó ẹ̀hẹ́n kí ló ṣẹlẹ̀ o. Ọ̀rẹ́ mi, hospital mo máa ti ń bọ̀ láti bí oṣù kan mo ti sí kò sí owó kò sí kankan títí àti mo kan ó nira fún mi ṣe lọ sí hospital láàárọ̀ ni ẹ kékeré tí ẹ lọ ṣe àyẹ̀wò ara ìgbà tí mo lọ hospital ṣá mo wá ṣe test. Ìtọ́pọ̀ ṣáà ń fún mi ní rìsọ́ọ̀tì ọ̀rẹ́ ìgbà tí máa wo rìsọ́ọ̀tì ọwọ́ mi báyìí ó jẹ́ ìkan ìbànújẹ́ fún mi. Ìjẹ́ mọ́ nǹkan tí mo lè ṣe òun náà ṣáà mọ̀ wípé mi kì í ṣọmọ ọ̀lẹ́ nínú kòró yìí náà ló fa gbogbo wàhálà tó wà nílẹ̀ láti gbà yẹn kò sọ́jà kò sí kankan tíjà tí mo ń bi ní lára wọ́n á wò pé
sha lo re kan ti mi le lo ba se nbo bi mi re ki wa salaye mo da duro ben eh onuju eh ma sunkun ko mo pe mo kuku like eni ti o ba sunkun I just don't like it wo ore ma sunkun wo ore gbe le so wona ma se akoko wo asiko ta wa yi asiko ta mama rora wa lowo ni a ni lati se yeye anybody should go sori die lo de sori bi asiko se nbo mama to support e so ma worry ore mi owo ma dele ehn ba o le se nse ba o mo se run wo ko le o o de ti de o le fe ni ti o ba gbagbo ti o de gbagbo sugbe en to ba ti gbagbo to de gbagbo ko le fun sori jesus christ lo gba la mi ati olorun mi ohun le mi se loba ninu aye mi so gbogbo ohun ti mo dawo le bayi ti mo wa bayi ti mo nse mo ri se lasi so mo sin gogo to ju yin lo sha ti se jesus loba ninu aye ori iya mo to fe ma se ninu aye jesus loba be imi na o se tan lati je jesus loba o ni mo gba to ti se tan lati se jesus loba ninu aye ohun ko mo kuku ni onisegun to ju onisegun lo abo mo wo sha ti se loba lori aisan to nse e yi wa ri iwosan sori lori COVID-19 pandemic abi o se kini ko iwo se loba lori o ma segun fun wa ore tijuka se josi loba ninu aye ore mi asiri owo niyan asiri ewa na ni asiri e wa o se o se olorun re le mo re o se lati se loba o se loba o oba won oba eleru ni mesaya lope ye eyin ni olorun adupe lowo olorun pupo pupo fun unprecedented praise ta fun olorun fun family day family week ti ya 2020 yi lododun family day la ma nse sugbon olorun fun wa lori ofe lati fi odidi oko se kan se family day yi awa pe ni family week o wa fun wa ni ori ofe lati gbo testimony olokun ojo kan lati odo awon eyan wa wa ti won so orisirisi ore ti olorun se ninu aye won mo pe ni unprecedented praise mo wa pe family day odun yi ni unusual way of celebrating family day ti a ba fun olorun ni unprecedented praise ta si se unusual celebration of family day o fi han pe olorun wa ti a se fun wa san pada fun wa lopolopo ni asan pele gege bi iwe efeso ori keta ise ogun se so fun wa bi pe unto him who is able to do abundantly exceedingly above more than what we can pray for or what we can think unto him be glory forever and ever nitori ide yi pe a le mu unprecedented praise wa in an unusual celebration of family day olorun a fi ohun to se opolopo a fi ba wa se ninu odun na amen jesus and lo ninu odun na a family day yi n pari sugbon ko ni pari laije pa ri ore gba laije pa ri ibukun gba nitori olorun wa olorun ti a o le je gun ni ninu iwe yawa oba ikini ni ori ikejo lati ese iketa le ni okota si ikeji ikeri le ni okota ari bi solomon se fi ohun to so se yebiye to fi rubo si olorun ko olorun o je ko gbe rara olorun wa bokun fun lopolopo ni ohun ti o ti e lero ni bi ti o fokan si olorun to wa mu ka awon orilede kan ma ku oro wa fun bi a ti fun olorun ni unprecedented praise ni odun yi ita ti celebrate family day wa ni ona ti a ko seri olorun to nse ohun te nikan o seri positively a fi ohun to dara ni asan pele ju ohun ta lero lo a fi be wa wo ni odun yi nitori pe olorun wa olorun to tobi ni a se family day yi yato si pe a celebrate idile kankan to make up this year a se gege bi family DCM lapapọ gẹgẹ bi ọmọ ìyá nínú Kristi gẹgẹ bi ọmọ bàbá nínú Kristi gẹgẹ bi ọmọ lẹ́yìn Kristi lapapọ la ń ṣe àjọyọ̀ yìí lórúkọ Jésù Ọlọ́run á fohun rere bẹ nìkan ẹni kankan wa wo àánú Ọlọ́run á wẹ́ nìkan kan wa rí tá a bá sọ̀rọ̀ family day
a mo wi pe ohun ta nse ni wi pe a n fi ore olorun han wi pe gege bi idile olorun se so wa po bi olorun ba le so idile kankan po o fi han pe a so ijo yi ni olorun papa po tin se ijo omodeyin kristi o tun wa tumo si pe awon ti won o ti ni idile ti won ti won ti iloko ti won ti ilaya ti won ti bimo nitori ti won ba wo ti awon na se ajoyo yi olorun wa wa mu ore ofe wa tawon na ma fi le so bi pe ni odun to nbo awon na mu oko dani awon na mu yawo dani en ti o ti bimo olorun a pese omo fun na le mo omo dani wa ninu odun to nbo loruko jesu yo ri be amen jesu e ri pe olorun wa nse bebe nigba ta n pari family day ni olorun so fun ijoba pe kon sile kun church ka tun bere si ni sin olorun ni gege bi ati ma se lateyin wa a ruwo ebo pe si olorun a o ma wa si waju olorun ta ba ti ope a ma wa si waju re ta ba ti rin a o ma dupe fun lati fi han pe aanu olorun o duro titi lailai aanu olorun to duro titi lailai loruko jesu ko ni fe nikan kan wa sile ba ti n pari family day lo yi mo so ni oruko baba oun ati emi mimo gbogbo okan to ni ori ofe lati soro ati mo awon ti ko ni ori ofe lati soro awon to soro yin mo soro ni oruko gbogbo wa awon ti mo ni ori ofe lati soro kin se pa awon lo ni eri sugbon gbogbo wo le so tun patapata ba ti po to nitori pe aye oni si tu lati gba sugbon iye awon to soro won so ni oruko wa won so ni oruko ijo won so oruko idile kankan olorun a ba fo rere a fi be gbogbo wa patapata olorun wa ko si enikan to ma yo seyin ninu wa weda awon ro won egba sita abi won ro won egba sile nitori pe o je omo disciples of Christ ministry ore olorun ko ni tase re ayo olorun a ba fi kunu okan re ta ba so pe ka se loba e je ka wa won wo na te le se olorun loba papa nitori pe gugu ala ti se loba ni olokun ojo kan sugbon e je ka wa won wo gangan ni olorun fun lori ofe lati le se loba ninu orin wa kianes 119 to so pe gugu aye gbe jesu ga angeli ejuba re o n sọ ti awọn eniyan ti wọn le ṣe ọlọrun lọba awọn owo ni awọn akọkọ ni awọn angẹli ọrun wọn n ṣe ọlọrun lọba awọn mata ta n pe ni ajẹriku awọn naa n ṣe ọlọrun lọba awọn ọmọ israeli gbogbo wa ni iran israeli ta wa ni afirika ta n gbe ọla ọlọrun ga gbogbo wa naa la n ṣe ọlọrun lọba àwọn ẹni ìràpadà àwọn ẹni tá a ti ràpadà àwọn náà ń ṣe ọlọ́run lọ́ba gbogbo wa sì ní jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ràpadà so gbogbo wa náà la ní oore ọ̀fẹ́ láti máa ṣe lọ́ba bákan náà gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ pàápàá àwọn náà ń ṣe ọlọ́run lọ́ba nítorí pé nípa ṣíṣe ọlọ́run lọ́ba jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ wánu nítorí náà ni àwọn ẹlẹ́ṣẹ̀ pàápàá yóò ṣe máa ṣe lọ́ba àwọn tí ó wà nínú ìbànújẹ́ àwọn náà pàápàá máa ṣe ọlọ́run lọ́ba nítorí pé nípa ṣíṣe ọlọ́run lọ́ba ayọ̀ á dípò ìbànújẹ́ wọn àwọn tó sì ní ayọ̀ pàápàá bákan náà àwọn ogun náà máa ṣe ọlọ́run lọ́ba nítorí pé nípa ṣíṣe ọlọ́run lọ́ba nínú ayọ̀ a máa ti inú ayọ̀ dénú ayọ̀ a máa ti inú ìbùkún dénú ìbùkún a máa ti inú ọlá dénú ọlá nítorí pé à ń ṣe ọlọ́run lọ́ba bẹ́ẹ̀ náà ni àwọn gbogbo àwọn orílẹ̀-èdè pátápátá ẹ̀wọ̀ COVID-19 tó dé yìí ó jẹ́ kí gbogbo orílẹ̀-èdè kó wárìrì níwájú ọlọ́run kọ́ mọ̀ pé nítòótọ́ ọlọ́run tóbi ní ìgbà tí a ń bẹ̀rẹ̀ àwọn odidi ìlú orílẹ̀-èdè kan wọ́n sọ pé kí gbogbo èèyàn wọ́n kí gbogbo èèyàn kó wólẹ̀ lójú títì ni níbi kíbi tó oníkálukú wọ́n wà wọ́n wólẹ̀ níwájú ọlọ́run gbígbé ọlọ́run ìwọ nìkan ló lè gbà wá prime minister ìlú kan tiẹ̀ sọ wípé àwa ti gbìyànjú gbogbo ohun tá a lè ṣe o a ò mọ ohun tá a lè ṣe mọ́ ṣùgbọ́n ojú wa gbé sókè sí ọlọ́run ìyẹn ni wípé ó ń ṣe ọlọ́run lọ́ba bí ẹbí jù ṣáfàtì náà ṣe sọ nígbà tí ogun tó tí àwọn orílẹ̀-èdè mẹ́ta gbógun tì í ó ní pé olúwa àwa kò lágbára lórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń bọ̀ wá bá wa yìí a kò sì lóhun ìjà tá a lè fi kò wọ́n lójú ṣùgbọ́n ojú wa ń bẹ lára rẹ̀ ọlọ́run sì pè níjà so gbogbo àwọn tó ń wà nínú ìbànújẹ́ tó ń ní ìpọ́njú tó ń ní wàhálà àwọn náà ń ṣe ọlọ́run lọ́ba nítorí pé nípa ṣíṣe ọlọ́run lọ́ba ọlọ́run á dìde sí ìgbìjà wọn ọlọ́run á dìde láti mú ìpọ́njú kúrò ọlọ́run á dìde láti mú ayọ̀ padà wọlé bákan náà gbogbo àwọn orílẹ̀-èdè àti àwọn tọ̀run pàápàá àwọn náà ń júbà rẹ̀ wọ́n ń jùmọ̀ ń kọrin wípé ṣe lọ́ba àwọn ọba bí wọn náà bá lè ṣe lọ́ba àwọn ọba wẹ́là orí ọ̀fẹ́ tàbí olórí ọ̀fẹ́ láti jẹ́ kí wọ́n lè gba òun ẹ sílẹ̀ the moment tí wọn náà bá lè sọ nínú ọkàn rẹ bí a ti ń parí lọ yìí pé mo ṣe ọlọ́run lọ́ba bó tiẹ̀ jẹ́ gbólóhùn kan yẹn ló lè sọ wípé olúwa mo ṣe ọ lọ́ba olúwa mo ṣe ọ lọ́ba olúwa mo ṣe ọ lọ́ba wàá bẹ̀rẹ̀ sí ní rí turn around nínú ayé ẹ wàá bẹ̀rẹ̀ sí ní rí ìyípadà nínú ayé ẹ nítorí pé nípa ṣíṣe lọ́ba òun fi orí fún òun sọ fún wípé nítorí ẹ tó bá jọba ó jọba lórí ohun gbogbo so bó bá sọ pé ọlọ́run nìkan náà ni ọba tó dẹ̀ gbá gẹ́gẹ́ bí ọba nínú ayé rẹ a wá yí ìtàn ayé rẹ padà a yí story ayé rẹ padà
gbogbo goring story to tin so tele olorun amu kuro a wa se enipo kuro njobo kunkun satani lo sinu imole omo mimo re gege bo so ni fun gege be port se fun se ba won port ko lo se soro ni ori ikini ni ese ikeji la se ketala to ba won soro bi pe ki won to we oni ope ni fun baba eni to kawaye lati jajogun pe lawon eyan mimo to si siwa ni ko kuro njobo kunkun satani sinu imole omo re nitori na ta ba se loba olorun a siwa ni ko kuro njobo kunkun satani sinu imole omo re mo so fun odun ni nipa wa agbara olorun wi pe bi ati se loba o solomon baba nigba to ti se olorun loba to ti rubo fun olorun oun na wa gbadura ninu iwe awon ba kini na ni ori kejo ta ba wo lati ese keta le ni adota si ori o si ese ogota o gbadura fun awon eyan nibe sugbon o sure nitori pe won rubo ese won rubo jije won rubo alafia won rubo won rubo itusile ati idande ti olorun nipa sise itusile nipa riru ebo yi olorun mu alafia wa emi na wa soro sinu aye re loni bi pe olorun to doju ti goliath ni waju david ata omo israel a doju ti goliath to jagun ninu aye re o ba imo awon orilede meta je lori juda ni igba yo ba jehoshaphati gbogbo awon ti won fori bari ti won fori kori ti won fowo sowo po lori itan igbesi aye re loruko jesu olorun a je ki won teriba fun e o so fun josephu wi pe awon omo baba re yo teriba fun o won sa dai gbogun ti awon omo baba e gbogun yin na na gbogun ti sugbon ni gbogbo igbogun na olorun gbe eleke won loruko jesu gbogbo enikeni ba jogun idile baba abogun idile iya tabogun idile ana tabogun afujuri lasan ti won kan binu e lai nidi ni won gbogun ti e ba tin pari family dey lo yin loruko jesu oluwa si won lowo ise won tun so tele sinu aye re nitori ti a fi ayo ati ope ati orin se family dey odun yi loruko jesu orin orin ope oro ope ko ni tan ninu ile re olorun wa yo pàṣẹ àlàáfíà sínú àgọ ara rẹ yóò pàṣẹ àlàáfíà sórí iṣẹ rẹ yóò pàṣẹ àlàáfíà sínú ilé rẹ yóò pàṣẹ àlàáfíà sórí òwò rẹ ohun gbogbo tó bá wá dáwọlé a máa yọrí sí rere wàá wá gẹgẹ bí ọrọ psalm 1 nígbà tó ń parí lọ ó ní pé àwọn ẹni tó bá gbẹkẹlé olúwa tó bá dúró ti olúwa ó ní wọn ó dàbí igi ta gbèsè tí ipa odò wọn ò máa so èso ní àkókò rẹ èwo tó ti èso èso nínú ìrìnàjò ayé rẹ bóyá ó ti wà ní ọkọ òrọmọ bí ò so èso tàbí ohun gbogbo tó ń ṣe kò yọrí sí rere ò so èso ni tàbí ò tiẹ̀ ní ẹ̀mí wípé kò tiẹ̀ ṣe oore fún ọmọ nìkejì ò so èso ni bàbá ọmọ ẹ̀mí mímọ́ tó sọ wípé ìwọ yóò máa so èso ní àkókò rẹ lórúkọ jésù jẹ yóò jẹ kó bẹ̀ sí ní so èso rere ó ní pé ewé rẹ kì yóò sì rẹ ìyẹn pé ohun gbogbo tí ọlọ́run bá ti kó lé ẹ lọ́wọ́ kò ní rẹ̀ dànù mo sọ tẹ́lẹ̀ nínú ayé rẹ gẹ́gẹ́ tí ń parí family dey lọ yìí ohun gbogbo tí ọlọ́run ti ṣe nínú ayé rẹ lórúkọ jésù kò ní tojú rẹ bàjẹ́ ohun gbogbo tí ọlọ́run kó lé ẹ lọ́wọ́ aya ni ọmọ ni òwò ni owó ni iṣẹ́ ni lórúkọ jésù kò ní tojú rẹ bàjẹ́ lórúkọ jésù kò ní tọwọ́ rẹ bàjẹ́ lórúkọ jésù gbogbo ibi tó ti ní ìjákulẹ̀ gbogbo ibi tó ti ní ìdójútì gbogbo ibi tó ti ní ẹ tó tí wọn ti ń fàbùkù pọn ẹ tó ti ń gùn ẹ lórúkọ jésù wá dẹni àpọnlé aṣọ àpọnlé ọlọrun àdábò ẹ aṣọ yìí ọlọrun àdábò ẹ ó jẹ bí isaiah 61 à ń ṣe sọ nígbà tó ń parí lọ ó ló ti fi agbádá òdodo wọ̀ mí ó ti fi aṣọ òdodo wọ̀ mí aṣọ òdodo yìí ti ń ṣe aṣọ àpọnlé aṣọ yìí aṣọ tí jésù kristi gangan ní òdodo yìí ìyẹn ni pé jésù kristi wà ní ara rẹ bí ọlọrun bá ti dá aṣọ yìí wọ ẹ ọwọ là ń fi fún orúkọ jésù èèyàn là ń fi fún orúkọ jésù lórúkọ jésù wàá dẹni ìbòyìn fún àwọn àwọn èèyàn nígbà tí ọlọrun pa sáfù sẹra lẹrìn tó fún ní ọmọ ó ní ta ló lè mọ pé ọlọrun lè fún sẹra lọmọ pé sẹra lè fi ọjọ arúgbó ó lè fún ọmọ lọmú mu ọlọrun tó ṣe yóò ṣe ń bẹ láàyè síbẹ ìwọ àgàn má banújẹ bẹ́ẹ̀ ni kò má sì ronú nítorí pé ọlọ́run wá ti dé nínú unprecedented praise yìí nítorí pé a ò ní ìyìn lásán a ò ní sọ̀rọ̀ ìyìn lásán nínú family day yìí lórúkọ jésù ọlọ́run àforinrere bẹ́ẹ̀ wò disciples of Christ ministry náà òun náà àwọn abẹ̀sí ní lọ sókè àwọn abẹ̀sí ní gbèrú lórúkọ jésù ojú àdúrà ò ní tìwá àmọ́ wá sọ bí a ti parí family day yìí ní ti ya 2020 yìí nígbà táwọn máa ṣe family day ya 2021 lórúkọ jésù irun orí kan ò ní yọ sọnù láàrin wa mo tún wá sọ tẹlẹ bákan náà wípé ibi tó yẹ kó o ti dé tó o tí ì débẹ tàbí ohun tó yẹ kó o ti ní tó o tí ì ní nítorí tá a ṣe family day yìí ìlànà presidential and unusual way ní ya 2020 yìí
lorukọ Jesu Olorun afa ilọwo do soke amen Jesu o nse ni isale o kin se ni ilele eni oke ni e baba gbogbo agbara to wa so esisale to wa je to wa je ko wa ni isale nitori ti o se family day ya 2020 yi olorun olowo gbogbo ro tin yo omo re ninu ofin yo fi owo gbogbo ro yi yo fi fa ilọ soke awa gbe oka ori apata ninu agbinu ya to din godun ta wo yi ninu niwu ji ata n bo lo ti family yi awa mu e lo si ori apata to ga awa gbe ega ju awon ta re lo to yi eka to be ke to je pe won a kan ma wo e loke loke ni gba bi lagbaja ko yi wa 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 di eni ifi soro so ni rere fa awon eyan wa wa de ni ta awon yan fe call ife boy wa de ni ta awon yan fe ri loruko jesu odorun yo se be gbogbo ipinu ke ipinu to lo ti ota ti ni loni loruko jesu do fo ni aye re agboro olorun awa gbe ero bi ati party family day yi mo fi si abe iso eke ati ige olorun ki olorun ko bo se fun wa ko se pa wa mo ko se ojurire re ko mole se wa lara ko luwa ko saanu fun wa ki oluwa ko boju wo wa gba ti sodun yin ka se opolopo re family day to nbo ko mu esorede dani family day ti ya 2021 ko mu ayo dada ni family day ti ya 2021 ko mu asunkun re wa fun wa ki ile wa ko so eso re ki ohun gbogbo ta dabole ko mu eso jade wa fun wa ki a le ni harvest to po to be ge to je pa o ni ayo ninu olorun ni oruko jesu christi oluwa wa je ki ore ofe jesu christi oluwa wa ife mo ti olorun ati idapo ti emi mimo ki o ma ba gbogbo agbe ka se yi sàmọdún lọdún tó mọ kó dára fún wájú báyìí lọ ni orúkọ ti jésù kristi olúwa wa àmì lórúkọ jésù. Choose.